ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ, èyí tí mo ṣàdéhùn wípé a fẹ́ mú gbọ́ nínú àwọn fọ́nrán tuntun èyí tí ẹ fẹ́ máa gbọ́ wọ̀nyí, àbí ìtẹ́ tí ń gbọ́ yìí, òun náà ni àlàyé nípa ìgbésí ayé Ghulam Ahmad, pàápàá jùlọ àlàyé nípa owó àti ipa tí owó kó nínú ìgbésí ayé Ghulam Ahmad àti ipò owó ló fi owó sí. Tí a bá fẹ́ ka eléyìí, ó ṣe pàtàkì kí a kọ́kọ́ mọ inú ìran wo ni Ghulam Ahmad ti jáde, àwọn wo ni wọ́n bí, àwọn wo ló bí ẹ̀, báwo ni ìgbésí ayé wọn ṣe rí, ọlọ́rọ̀ ni wọ́n àbí aláìní, olówó ni wọ́n àbákùṣẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa láti pìlẹ̀ wọn náà ni wípé ẹnu onípàn náà láti gbọ́pàn lópin ìgbà tí wọn bá ti parọ́. Ẹ jẹ́ ká lọ sínú àkọọ́lẹ̀ ìjọ Ahmadiyya, ká lọ wo ìtàn ìgbésí ayé àwọn òbí tó bí Ghulam Ahmad. Ta ni wọ́n? Báwo ni wọ́n ṣe láyé? A ó rí eléyìí ká nínú ibi tí mo lè lọ. Ó pọ̀ nínú àwọn àyè oríṣiríṣi tí Ghulam Ahmad ti sọ nípa àwọn òbí ẹ̀ àti ìtàn ìran ẹ̀, níbo ni wọ́n ti wá àti kí ni wọ́n gbélé ayé ṣe. Èmi wà ń bẹ̀ tó já sí pé kò lè ṣe kó má mẹ́nu kàn, ó kọ sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ẹ̀. Lápèjúwe, ó ní bàbá tó bí òun ó ran ìjọba òyìnbó lọ́wọ́ pẹ̀lú ẹṣin 50 horses àti 50 àwọn èèyàn tí wọ́n gun ẹṣin náà láti fi kópa nínú ogun èyí tí àwọn aráàlú tí wọ́n gbé dìde ti ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ń darí ilẹ̀ India lásìkò yẹn. Ìyẹn ni pé bàbá Ghulam Ahmad ó ran òyìnbó lọ́wọ́ púpọ̀, ó fi 50 horses and 50 horsemen ran òyìnbó lọ́wọ́ láti gbógun ti àwọn tí wọ́n ń ṣe àjàngbìlà tán gbógun ti ìjọba òyìnbó, ìjọba Gẹ̀ẹ́sì. Mo lérò pé ti gbọ́rọ̀ yẹn yé. Inshallah ta'ala a ó tún máa láǹfààní àti sọ́jú bẹ́ẹ̀ lọ nígbà míì, torí pé inú tó ṣe nílé ìmọ̀ òun náà ní kárí ẹnìkan kò jẹ́ sí wípé nígbà táwọn aráàlú bá dìde pé àwọn ò fẹ́ jọba amúnilẹ́rúsìn ká máa lọ bí tán ti wá, káràlú lè máa darí ìlú fúnra wọn. Káwárẹ́ nìkan ná ọmọ ìlú kó wá gbó rọ̀gùnrọ̀gùn sílẹ̀ láti fi ran ìjọba amúnilẹ́rúsìn wípé ó yá ẹ̀yin náà afẹ́kẹ́ máa rúlù yìí lọ, afẹ́kẹ́ máa rúlù ìlú yìí lọ síwájú, kó máa lo blade, ẹ tẹ̀síwájú láti máa pàṣẹ lé wa lórí, tìyín là ń fẹ́, tìyín là ń ṣe. Kóun náà dìde kó tún kọ́ àwọn èèyàn jáde tó yá ẹ kópa ẹgbógun tàwọn aráàlú wa, ìjọba amúnilẹ́rúsìn náà la fẹ́ kó máa tukọ̀ lílọ. Ó dà pé ọ̀rọ̀ yẹn ní ìtumọ̀ míì. Inshallah ta'ala, yàtọ̀ fún bíjọ Ahmadiyya ṣe máa ń sọ, a ó tún padà máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀ tó bá dìgbà míì. Ṣùgbọ́n yàtọ̀ fáwọn àyè ibi tí Ghulam Ahmad ti sọ nípa ìgbésí ayé àwọn òbí ẹ̀, ẹ jẹ́ ká wọnú ìwé Siratul Mahdi, ìtàn èyí tí ọmọ Ghulam Ahmad fún rẹ̀ gangan Bashiru Ahmad èyí tó kọ sílẹ̀ nípa bàbá ẹ̀. Àwọn àyèwò lẹ́tí lè rí ìtàn ìran Ghulam Ahmad. Ẹ wo story number 44, torí pé narrations ni ó kójọ sínú ìwé tá ń pè ní Suratul Mahdi. Ọmọ náà gbìyànjú púpọ̀, ó ṣe é dáa pọ̀, Ọlọ́run kó bá san lẹ́san tó bá tọ́ sí. Torí pé àwọn ìtàn yẹn ó ti tó pẹ̀lú nọ́mbà, á sọ pé haddathani fulan am fulan, bó ṣe máa mú riwaya ẹ̀ wá nìyẹn, tó lágbájá sọ báyìí fún mi. Haddathani Mayyan Abdullahi Sanuri, haddathatni walidati, bó ṣe mú àwọn ìtàn yẹn wá nìyẹn. Haddathani Dr. Mir Ismail. So àwọn ó ní àwọn náà ní àwọn ruwaat tí wọ́n ń gba àwọn ìtàn náà wá fún, torí pọ́jọ́ orí ti ẹ̀ kéré púpọ̀ nígbèsí ayé Ghulam Ahmad. So nínú ìwé Siratul Mahdi, àwọn stories wọ̀nyí ẹ̀ka ẹni bá fẹ́ mọ̀ tán àwọn tó bí Ghulam Ahmad, yàtọ̀ fáwọn tó nǹkan fún rẹ̀ náà kọ nínú ìwé ẹ̀. Ẹ wo story number 44, story number 48.
stories number 128 títí dé number 134. Bákan náà story number 216 àti 218 àti 219 àti 220. Gbogbo àwọn tí mo wọ̀n yìí mo kà á lẹ́kùnrẹ́rẹ́ tó yé mi dáadáa, ṣùgbọ́n a ò ní púpọ̀ múnú ẹ̀, àfi àwọn ọ̀rọ̀ díẹ̀ náà la fẹ́ múnú ẹ̀. Nínú àwọn nǹkan tí a ó kà nínú ẹ̀ òun náà ni pé torí pé ká tó lè wo ipò wo ni Ghulam Ahmad fi ọ̀rọ̀ owó sí nínú ìgbésí ayé ẹ̀, a gbọ́dọ̀ mọ irú ìran owó ló ti jáde náà, torí pé kò ní ṣaláì nípa nínú ìgbésí ayé ẹ̀. Tẹ́ bá wo story number 48, ohun tí wọ́n sọ ń bẹ̀ ní kókó náà ni wípé lásìkò ìjọba Sikh, àwọn Sikh tí wọ́n lò ìjọba nílẹ̀ India kí ìjọba Gẹ̀ẹ́sì tó wá mú wọn lẹ́rú ní 18th century wọ́n tó wá colonize India. Àwọn tó ń ṣèjọba kẹ́yìn síwájú kí ìjọba Gẹ̀ẹ́sì ó tó wọ India òun náà àwọn Sikh. Àwọn Sikh tá a wí wọ̀n yìí wọ́n kọ́ ni Sikh ní èdè Lárúbáwá. Àwọn Sikh tá a wí yìí wọ́n ròyìn pé wọ́n bàlújẹ́. Báwo tí ẹ̀ka kankan náà tán ilẹ̀ India, Ghulam Ahmad jẹ́ kó yé wa púpọ̀ tòró kọ́ ó sì sọ̀rọ̀ àwọn Sikh tá a wí ó sọ̀rọ̀ wọn púpọ̀, ó ròyìn wọn pé ẹni bí ni wọ́n, ọ̀tá Ọlọ́run ni wọ́n bàlújẹ́, wọ́n wó mọ́ṣáláṣí, wọ́n ṣe gbá wọ́n ṣàwo. A ó tún padà máa sọ̀rọ̀ ní abala yẹn insha Allah ta'ala kí ló kodoro ohun táwọn Sikh dánwò nínú ìlú yẹn kí ìjọba Gẹ̀ẹ́sì tó wọ̀lú. Wọ́n ṣàìdá, wọ́n gba púpọ̀ no properties àwọn tó bí Ghulam Ahmad, torí pé àwọn tó bí Ghulam Ahmad ọmọ onílé ọlọ́nà ni wọ́n, ọmọ ọlọ́rọ̀ ni wọ́n, baálẹ̀ mágàjí ìlú oríṣiríṣi ìletò oríṣiríṣi òun náà ni wọ́n jẹ́. Ìyẹn ni pé wọ́n ní properties tó pọ̀, wọ́n nílẹ̀, wọ́n ní odidi ìlú, àwọn abúlé lóníran ń bẹ lábẹ́ ìkáwọ́ wọn. Ṣùgbọ́n gbà tí ìjọba òyìnbó dé, gẹ́gẹ́ bí mo ṣe ń kà nínú story number 48, summa ja'a al-Ingiliz, lẹ́yìn náà ni ìjọba òyìnbó dé, fastahwadhu ala aqaratina, ni wọ́n bá gba àwọn ilẹ̀ àwọn Ghulam Ahmad, àwọn properties wọn, ó ní wọ́n gba àwọn ilẹ̀ àwọn baba ńlá wọn. wa ajraw muqabila dhalika taqaidiyatan fakhriyya miqdaruha 700 rupiya sanawiyya. Ni wọ́n bá gba ọ̀pọ̀ náà properties àwọn ní àwọn ìlú, àwọn abúlé, wọ́n gbà lọ́wọ́ àwọn baba ńlá wọn. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fún àwọn mọ̀lẹ́bí yẹn ní owó tó jẹ́ nígbà náà ó jẹ́ 700 rupees lọ́dún ni wọ́n ń fún family Ghulam Ahmad, ni wọ́n fáwọn òbí ẹ̀ lọ́dún 700 rupees. 700 rupees yìí náà lásìkò táwa yìí owó tó pọ̀ ní buhaya kò yé. 700 rupees owó tó pọ̀ gidi gan, millions of dollars òun náà ló lè jẹ́ lásìkò táwa yìí. Bí ó dẹ̀ jẹ́ millions kì í ṣe owó kékeré, tàbá ní kí awo iye tó jẹ́, ìmọ̀ padà máa sọ fún yín èló ni irú owó bẹ́ẹ̀ ló lè jẹ́. Torí pé àwọn òṣìṣẹ́ ń gbà náà, ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba, bóyá ó ń gba bíi ìgbà tí Ghulam Ahmad ń ṣiṣẹ́ ní Sialekut ó ń gba 10 rupees lóṣù. Ẹ gbọ́ 10 rupees nígbà náà owó òṣìṣẹ́ nìyẹn lóṣù, ó túmọ̀ sí pé owó tó pọ̀ ni. Tàbá sọ pé 700 rupees lọ́dún, a rí pé kìí ṣòwò kékeré náà. Nígbà tó yá wazallati hadhihi at-taqa'udiyya tatanaqasu hatta wasalat ila 180 rupiya sanawiyya. Ó nígbà tó yá ìjọba òyìnbó, ìjọba Gẹ̀ẹ́sì, pé àwọn yẹn náà dá fúnra wọn tẹ́lẹ̀. Ghulam Ahmad ló kàn bẹ̀rẹ̀ sí ní ròyìn wọn pé ẹni rere ni wọ́n, kódà ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ẹni tó bá ṣe kúfúrù pẹ̀lú wọn òun tó ń yẹ ṣe kúfúrù pẹ̀lú Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ọ̀rọ̀ táwọn padà máa sọ. Ọmọ Ghulam sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí, Ghulam náà sọ̀rọ̀ ẹ̀, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní dín owó yẹn kù. Nígbà tó padà yá wọ́n sọ di 180 rupees lọ́dún ni wọ́n fún fámìlì àwọn. wazallati hadhihi taqa'udiyya náà inda wafati jaddi wa ba'da wafati ammi, ìgbà tí ọ̀nkù Ghulam Ahmad tán pè ní Ghulam Qadir, ìgbà tí ẹ̀gbọ́n Ghulam Ahmad tó jẹ́ ọ̀nkù Bashir Ahmad tó kọ̀wé, ìgbà tí yẹn kú tawaqqafat hadhihi taqa'udiyya fantahat. Ìgbà tí ẹ̀gbọ́n Ghulam Ahmad ti ṣe Ghulam Qadir kú, òun náà ni owó tíjọba Gẹ̀ẹ́sì ń fún ìdílé àbí mọ̀lẹ́bí Ghulam Ahmad yìí ni wọ́n bá dá dúró pátápátá. So mo ra mú yẹn ní abala yẹn, mo ti sọ àwọn ibi tẹ́ ti rí ẹ̀kúnrẹ́rẹ́ àwọn stories náà, àwọn àlàyé náà. Kí ni properties tí àwọn parents Ghulam Ahmad, kí ni properties tí wọ́n ní. Bákan náà láti lè fi kún ẹ jẹ́ kí n ka ilé yìí lédè òyìnbó gẹ́gẹ́ bí Ghulam Ahmad ṣe gbé wá
nínú ó gbé ìtàn yìí wá àwọn kan ló translate ẹ̀sùn òyìnbó ṣùgbọ́n wà nínú tírà kitab al-bariya kitab al-bariya ibi tí Ghulam Ahmad ti sọ̀rọ̀ nípa àwọn mọ̀lẹ́bí ẹ̀ èyí tó pọ̀ jù nínú tàn gbésí ayé àwọn mọ̀lẹ́bí ẹ̀ ẹ̀ bá nínú tírà kitab al-bariya. bákan náà wà nínú Rawhan Khaza'in volume 13 page 175 sí 176 ó ní in the early period of Sikhs ó ní níbẹ̀rẹ̀ ìgbésí ayé ìbẹ̀rẹ̀ ìjọba àwọn Sikhs sí tá a sọ yẹn my great grandfather Mirza Gul Muhammad was renowned and famous chief in this area. ó ní kan náà bàbá ńlá òun tí í ṣe Gul Muhammad ó jẹ́ èèyàn mímọ́ tó jásí kó gbajúmọ̀ púpọ̀ láwùjọ ilẹ̀ India ń bẹ̀ yẹn. During the time of my grandfather, great destruction descended on my ancestors. Ghulam nígbà tó di ayé bàbá àwọn àdáwò ńlá ṣẹlẹ̀ sí ìran àwọn. Kí ló ṣẹlẹ̀? ó ní nígbà náà during the final days of the reign of Ranjit Singh nígbà tí ó kù wùṣe tí ìjọba Ranjit Singh tí ìjọba ẹ̀ ó wá sópin. My late father Mirza Ghulam Murtaza came back to Qadian ní bàbá àwọn tí ṣe Ghulam Murtaza bàbá Ghulam Ahmad ló padà sí ìlú Qadian and he got five villages back from the properties of his father. Ìgbà tí bàbá yẹn gbìyànjú bàbá Ghulam Ahmad ṣe gbìyànjú lọ́wọ́ ẹ̀ bá ó láǹfààní láti gba 5 padà nínú àwọn abúléko àtàwọn ìletò èyí tí ó jẹ́ tàwọn bàbá ńlá tiẹ̀ náà. Only still, being an old family, my father Mirza Ghulam Murtada was a famous chief in this area. Ó ní tòun ti bẹ́ẹ̀ náà bó ṣe já sí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ohun ọrọ̀ àwọn òun náà ló ti bọ́ sọ́wọ́ àwọn ìjọba amúnilẹ́rúsìn àbáwọn ajẹnípa àwọn Sikh tí wọ́n ṣèjọba tẹ́lẹ̀. Ó ní gbogbo èèyàn ló sì mọ bàbá tó bí òun gẹ́gẹ́ bí èèyàn ńlá. Ní tí mo fẹ́ lò ń bí òun náà ni pé ọmọ èèyàn ńlá ni Ghulam Ahmad. Torí pé àwọn tó bí olórí ìlú ni wọ́n apàṣẹ ni wọ́n ọlọ́lá òun náà ni wọ́n ṣe. níbòmíì ó ń sọ nínú Tuhfa Qaisariya ó ní in short the conditions of our land declined day by day until finally we reached a stage when my family became a low grade landlord. inú ìwé tí a sọ yìí Tuhfa Qaisariya Ghulam Ahmad kọ ránṣẹ́ sí ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì ní Queen Victoria. Ó sọ àwọn ọ̀rọ̀ tó lágbára nínú ìwé náà púpọ̀ a ó padà máa yanjú ẹ̀ tó bá padà yá. Ó ní bí a ṣe ń bá bọ̀ ní àwọn bàbá ńlá mi tó fi já sí wípé àwọn èèyàn tán ti mọ̀ pẹ̀lú ọrọ̀ pẹ̀lú àrísìkí wọ́n mọ̀ wọ́n pẹ̀lú àṣẹ nílùú ìtẹ́lẹ̀ bó ṣe di pé àwọn bàbá tó bí òun báwọn náà ṣe di low grade landlord nìyẹn àwọn náà di èèyàn kan nínú àwọn aráàlú láwọn tó já sí pé àwọn gan ni baálẹ̀ àwọn gan ni mágàjì àwọn ni alámòjútó odidi ìlú àwọn náà wá di landlord tó já sí pé ipò tiẹ̀ náà fẹ́ ga ju po àwọn aráàlú yòókù lọ ohun tí Ghulam Ahmad sọ ó nìyẹn. So láfikún òun náà nìta tí mo sọ lẹ́ẹ̀kan pé British bẹ̀rẹ̀ sí ní fún àwọn ìgbà tí British dé wọ́n gba díẹ̀ nínú properties àwọn wọ́n gbà wọn abúlé tó kù táwọn ní wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fún àwọn ní 700 rupees lọ́dún nígbà tó yá wọ́n dínkù sí 180 rupees nígbà tó padà wáyá ní kí ló wá ṣẹlẹ̀ wọ́n tún fakú dáwọ́ ìrànlọ́wọ́ yẹn wọ́n dáwọ́ ẹ̀dùn pátápátá yẹ́ bí mo ṣe kà fún wa nínú story number 48 nù Siratul Mahdi ìran tí wọ́n ti bí Ghulam Ahmad lélẹ́yìí o ìran tí wọ́n ti bí lélẹ́yìí yẹn ni pé ọmọ onílẹ̀ ọmọ ọlọ́rọ̀ ọmọ ọlọ́lá òun náà ní í ṣe tẹ́lẹ̀ nígbà tó yá ọrọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó ń ti bá ṣe gbìyànjú láti sin ìjọba òyìnbó tó àwọn èèyàn fi bí ṣú wọ́n padà wá di èèyàn kan tó já sí pé ipò tiẹ̀ náà ga ju ọ̀pọ̀lọpọ̀ àwọn onílé nílùú Qadian làbí ní ìgboro ìlú India lásìkò yẹn. So ó rèwo níjọba òyìnbó níjọba Gẹ̀ẹ́sì ṣe fún ìdílé Ghulam Ahmad nísìn tí Ghulam ṣe kọ gbogbo adúrún tó kọ tó fi kọ gbogbo adúrún tó kọ nípa ìjọba Gẹ̀ẹ́sì ó ní láti já sí pé ọ̀rọ̀ yẹn tó nítumọ̀ míì nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ṣókí nìyẹn nípa ìdílé tí Ghulam Ahmad ti jáde. Nínú àwọn àkọọ́lẹ̀ àwọn ọmọ Ghulam Ahmad Bashiruddin Mahmud Ahmad tó kọ tírà Siratul Masihil Maw'ud àti Bashiru Ahmad èyí tó kọ Siratul Mahdi
àríkà níbẹ̀ irú èèyàn tí bàbá Ghulam Ahmad Al-Qadiani tó jẹ́ bàbá tó bí Ghulam Ahmad gan irú èèyàn wo ni bàbá náà jẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ ìṣe ròyìn bàbá wọn ní bàbá náà pé láti ìpilẹ̀ṣẹ̀ ìgbésí ayé ẹ̀ ọ̀rọ̀ àrísìkí ọ̀rọ̀ lẹ̀ torí pé a sọ pé àwọn tó bí bàbá yẹn náà ọmọ onílẹ̀ ni wọ́n òun náà jogún báwọn ilẹ̀ àtàwọn abúléko ìletò léyìí tí ó ń bẹ ní abẹ́ ìkápá ẹ̀ lórí pé àwọn Sikh gba àwọn ilẹ̀ wọn gba àwọn abúlé wọn ìjọba òyìnbó náà tún dé ó bẹ̀rẹ̀ sí ní kéèsì oríṣiríṣi ní kóòtù wàhálà ìgbìyànjú yẹn ló ń bá káàkiri ayé lórí ẹ̀ ló lo gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú ìgbésí ayé ẹ̀ sí ó wá ń gbìyànjú láti jẹ́ pé Ghulam náà máa tẹ̀lé òun láti máa bá òun ṣàmójútó àwọn ẹjọ́ táwọn ní kóòtù ṣùgbọ́n Ghulam Ahmad ní ó máa ń dùn òun púpọ̀ torí pé ìgbésí ayé tóun fẹ́ òun náà ìgbésí ayé kóun kà máa ka tírà kóun sì máa dá wà so òun fi ń fẹ́ fi tọkàntọkàn tẹ̀lé bàbá yẹn nítorí pé àwọn iṣẹ́ yẹn kò bá wọn lára mu òun ráyè láti máa tẹ̀lé bàbá yẹn káàkiri gẹ́gẹ́ bí àlàyé táwọn ọmọ ìṣe nípa bàbá wọn yẹn bàbá Ghulam Ahmad òun náà ni pé wọ́n gbésí ayé ẹ̀ ibi tí bàbá yẹn lò gbésí ayé yẹn sí nìyẹn ṣùgbọ́n nígbẹ̀yìn bàbá yẹn padà kábàámọ̀ lórí ìgbésí ayé tó lò wípé gbogbo ìgbésí ayé òun náà sì di ká máa wá báwo ni ó ṣe dá káàkiri báwo ló ń ṣe fẹ́ retrieve gbogbo àwọn properties àwọn tó ti bọ́ báwo ló ń ṣe fẹ́ gbà padà ohun táwọn ọmọ yìí sọ nípa bàbá wọn nìyẹn ṣùgbọ́n ẹ ń bọ́ láti lè rí àwọn àtàn yẹn ẹ jẹ́ ká wọnú tírà Siratul Mahdi ẹ wo story number 222 224 129 215 ibi tẹ́ ò ti rí àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn ṣùgbọ́n kí ló kàn wá jù nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí òun náà ni pé kò ṣaláì kan Ghulam Ahmad náà lápèjúwe Ghulam Ahmad ń sọ ń bì kan bẹ̀ wípé ó ní bàbá tó bí òun máa ń fẹ́ kóun máa tẹ̀lé òun káàkiri bàbá Ghulam fẹ́ kí Ghulam máa tẹ̀lé káàkiri láti máa bá mójútó àwọn ẹjọ́ tó ní kóòtù àwọn kéèsì tó ní kóòtù torí pé gbogbo ìgbà làwọn máa ń lọ́rọ̀ ẹjọ́ ọ̀rọ̀ ilẹ̀ ọ̀rọ̀ property ọ̀rọ̀ oríṣiríṣi wọ́n ń ṣẹjọ́ láti gbàdégbà Ghulam Ahmad ń sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ó ní wa kuntu yawma izin munkibban aw naam ó ní wa kuntu yawma izin munkibban ala qira'ati al-kutubi ó nígbà náà ó nífẹ̀ẹ́ kó máa ka tírà wa ka'annani lam akun fi hadha al-alam àfi bí ẹni pé gbèsè ayé mi lòun ṣe ń tó كان والدي يوصيني مرة بعد أخرى بالتقليل من مطالعات الكتب وني بابا تو بيون ó máa ń sọ fún un pé kóun ra máa ka tírà لأنه كان يخشى بدافع اللطف المتناهي أن تختل صحتي torí pé bàbá òun kì í fẹ́ orí pé òun ti ń lo àsìkò tó pọ̀ jù nídìí à ń ka tírà à ń ṣe research ṣá bàbá tó sì fẹ́ bí òun ó fẹ́ kóun máa tẹ̀lé òun kóun máa bá òun mójútó ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ tóun ní court ó ní ويؤسفني جدا أن كثيرا من وقت الغالي ضاع في هذه النزاعات السخيفة Ghulam Ahmad sọ pé nígbà tó ń wò rí kan yẹ sí òun ṣàmà ń tẹ̀lé bàbá òun lọ síbi àwọn kéèsì míì tán ní court ṣùgbọ́n ó dùn ún pé ọ̀pọ̀lọpọ̀ nínú àsìkò ìgbésí ayé òun ó ṣòfò síbi àwọn ẹjọ́ jàkújàkú tí bàbá òun rán káàkiri ó ṣe ń sọ̀rọ̀ bàbá ẹ̀ náà nìyẹn o ó ní àwọn ìgbésí ayé òun ọ̀pọ̀ nínú àsìkò òun tó ṣe pàtàkì sóhun tó yẹ kóun fi ka tírà kóun máa fi ṣègbìyànjú bó wọn ṣe dànábì lọ́jọ́ ọ̀la àbí ó ṣe di màdí torí pé wọ́n níṣẹ́ Ọlọ́run níṣẹ́ tó fẹ́ ràn òun lọ́jọ́ ọ̀la lòun lọ náà síbi ọ̀rọ̀ ń lọ sí kóòtù nítorí àwọn ẹjọ́ kẹjọ́ kan àwọn ẹjọ́ tí ò tiẹ̀ gbádùn kan bẹ́ẹ̀ tẹ̀lé ṣé bí gbogbo owó àtọ́lá nǹkan tá à ń wí wọ̀nyí ṣé bí ẹ̀yin náà lẹ́ni ṣé bí mọ̀lẹ́bí yín lónìí ṣùgbọ́n Ghulam Ahmad sọ wípé àwọn ẹjọ́ ríbi dòde ni tí ò gbádùn ẹ̀kí kí bàbá ẹ̀ má wulẹ̀ dààmú rẹ̀ lórí ọ̀rọ̀ properties tó ti bọ́ ká fi ilẹ̀ irú ìgbésí ayé tí Ghulam wá ní ìgbésí ayé kọ̀fẹ́ṣẹ́ ṣe ẹ̀ gbọ́ ṣókí inú ta fẹ́ mú bẹ́ẹ̀ nìyẹn ìgbésí ayé kò fẹ́ṣẹ́ ṣe Ghulam Ahmad tẹ̀síwájú láti máa sọ fún wa pé ó ní وبالإضافة إلى ذلك شغلني والدي في الإشراف على أمور الأراضي الزراعية في حين أنه لم يكن يلائم طبعي مما كان يعرضني دوما لسخط والدي ó ní lọ́pọ̀lọpọ̀ ọgbà ó ní bàbá àwọn tó fún wọn láwọn iṣẹ́ kan ṣe òun náà ní iṣẹ́ ìmójútó àwọn iṣẹ́ ètò ọ̀gbìn àwọn ilẹ̀ táwọn ní táwọn fi ń ṣe iṣẹ́ àgbẹ̀ ṣùgbọ́n kò bá nature òun hate ẹ̀ gidi gan ó máa jẹ́ kí bàbá àwọn máa bínú sóhun lọ́pọ̀lọpọ̀ ọgbà irú ọmọ wo lélẹ́yìí kẹ́ ànábì lọ́la tó ń kọ́ṣẹ́ tó ní iṣẹ́ tí bàbá òun fún wọn ò bá nature wọn kí ló fẹ́ máa ṣe àlófẹ́ jókòó sínú ilé kó kàn máa kàtìrà kó kàn máa kàwé tí ó fi padà bí gbogbo òbíkúbi tó bí sílẹ̀ sínú àwọn ṣíra tó kọ sílẹ̀ fún wa yìí nìsín pé gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam ní kèfèrí pé Allah subhanahu wa ta'ala fi ọlọ́run wé olè àti gbogbo àwọn òròyìn burúkú bẹ́ẹ̀
in tó fẹ́ máa ṣe láti kékeré nìyẹn ó ní iṣẹ́ tí bàbá òun fún òun pé kó máa mójútó àwọn ètò ọ̀gbìn táwọn ń ṣe kò bá òun lẹ́jẹ̀ mu bẹ́ẹ̀ ni sáwọn ànábì Ọlọ́run kì í ṣiṣẹ́ ni wọ́n máa ń ṣiṣẹ́ irú ìgbésí ayé wo ni Gùlámù wáyé iṣẹ́ wọ́n ní kó máa tẹ̀lé àwọn ká lọ sí kóòtù lórí àwọn kéèsì táwọn ní ilé ẹjọ́ ó ní kó bá òun lẹ́jẹ̀ mu ó lóun nífẹ̀ẹ́ ó láwọn ẹjọ́ rédèrèdè ni ó bá wọn kan gba properties wọn ó wọn kan má gbà bákan náà wọ́n ní kó mójútó ètò ọ̀gbìn tí wọ́n ń ṣe ó tún ní kó bá òun lẹ́jẹ̀ mu Ọlọ́run ló fà á tí bàbá òun fi máa ń bínú sí òun ṣe ẹ̀rá ànábì kan tí bàbá ẹ̀ ń bínú sí lórí ọ̀rọ̀ ayé rí ẹ gbọ́ ẹ kà tán ànábì Ibrahim ṣé báwa náà kà ṣé bàbá ẹ̀ ń bínú sí lórí ọ̀rọ̀ ayé àbí ọ̀rọ̀ ẹ̀sìn ló dìjà láàrin kí ló wá fà á tí Ghulam Muhammad ṣe ìyá ọ̀lẹ́ láti kékeré ló já sí pé bàbá ẹ̀ fi wá ń bínú sí aza nabiyyun aqon àbẹ́ gbọ́ ànábì ẹ̀kọ́ lélẹ́yìí náà ẹ̀rá ànábì tó yá sí kó ti yọ ọmọ ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá ẹ̀ ń kékeré òun ló sọ àwọn ọmọ ẹ̀ ló ń sọ eléyìí fún wa nínú Siratul Mahdi sórí nàmbà 129 ó ní mimma kana yu'ariduni dawman li sukhti walidi ó ní tó ti bọ́ ìjà sí wípé àwọn ò fẹ́ àwọn aṣẹ́ yẹn ṣe sí kò bá wọn lẹ́jẹ̀ mu wọn ò nífẹ̀ẹ́ sáwọn aṣẹ́ yẹn ó fa kí bàbá wọn máa bínú sí wọn lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ̀yin náà mà tí bàbá ẹ̀ bá wọn bínú sí rọ̀rọ̀ wọlé rò pé ó ń sọ sí ṣé lórí burúkú ló ń pè ní abọ́mọ òṣì abọ́mọ tí ò fẹ́ ṣe abọ́lẹ̀ olè abọ́lẹ̀ afàjò irú orúkọ wọlé ò tí ó máa pe Ghulam Muhammad anábì nìyẹn lọ́la atáyé ṣe nìyẹn lọ́la ní òfẹ́ kan ṣe yìí kó kàn jókòó sójú kan kí owó àtàrísì kí gbogbo ẹ̀ sì máa wọlé wá bá ń bẹ̀ bó ṣe ìyá sí kó sọ fún wa ń bẹ̀ ó ní fahadà al-amru aidan jalaba alayya sukhtahu ẹ bá ka ìtàn yẹn lọ mo kàn rán mú ń bẹ̀ ni gbogbo àwọn ọ̀rọ̀ yẹn wà ń bẹ̀ mo sọ pé mo rán mú ń bẹ̀ yẹn mi ò ní problem sẹ́ pé ẹ bá kẹ́ nífẹ̀ẹ́ kà kó kà lódìdí kí n má bàa fi tó pọ̀ nínú àsìkò ẹ̀yin olùgbọ́ ṣòfò òun náà ni mo ṣe rán mú ọ̀rọ̀ yẹn ń bẹ̀ ó ní lórí àwọn aṣẹ́ tí bàbá òun rán wọn tó wọn ò fẹ́ jẹ́ ó fa kí bàbá òun máa bínú sóhun ẹ máa ń tán pé sọ́kùtù ìbínú ni ìbínú òbí nínú ọ̀rọ̀ kan ní ridallahi fi ridal walidayni wa sukhtullahi fi sukhtil walidayni rírí ìyọ́nú Ọlọ́run bẹ níbi kí èèyàn rí ìyọ́nú òbí ẹ̀ méjèèjì bẹ́ẹ̀ sì ni rírí ìbínú Ọlọ́run bẹ níbi kí èèyàn rí ìbínú òbí ẹ̀ méjèèjì Ọlọ́run kó má jẹ́ káwọn òbí wa bínú sí wa kọ́lọ́ náà sì máa bínú sí wa wọn à ní kí Ghulam ṣe bọ̀ ètò àmọ̀ ní pé táwọn òbí ẹni bá ń ti lọ síbi ẹ̀ṣẹ̀ ẹ̀yẹn ni kéèyàn má lọ tá máa ń ti lọ síbi kéèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ṣùgbọ́n àwọn aṣẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ bẹ́ẹ̀ ṣe mu bí properties yín tó bọ́ bí ó ṣe padà fi yín lọ́dọ̀ òun náà ń pe Ghulam sí ó ní kò bá òun lẹ́jẹ̀ mu kó wọn ò fẹ́ ṣe kí ló wá láìkì láti máa ṣe ẹ padà máa gbọ́ èyí tá a kà fún wa yìí nínú story bíi nínú Siratul Mahdi àwọn story tí mo ní kẹ́ lọ́wọ́ number 222 224 129 215 yẹn ẹ tún wo tíra Siratul Mahdi bákan náà سيرة المسيح الموعود سيرة المسيح الموعود ìwé yẹn títí tiẹ̀ ẹni tó kọ òun náà ni ọmọ Ghulam Ahmad tí ṣe Bashiruddin Mahmud Ahmad ní khalifa ẹlẹ́ẹ̀kejì nínú ìjọ Ahmadiyya òun náà tún sọ irú àwọn ọ̀rọ̀ yìí bákan náà ń bẹ kí a tó lè gbọ́ ọ̀rọ̀ yẹn yé sí ẹ jẹ́ ká wo díẹ̀ nínú tóun náà kọ ká tó tẹ̀síwájú nínú Siratul Masih al-Maw'ud Bashiruddin Mahmud Ahmad ní page 12 ńbẹ̀ ó ń sọ ó ní lawa'atuhu wa shawquhu lil ibadati munsu sigarihi láti kékeré ní Ghulam Ahmad ti nífẹ̀ẹ́ kí ó ṣáà máa jókòó ti ìbáàdà ṣíṣe ìbáàdà ló ń pè ká máa wọ kálúwà ká máa katira ká ṣàjókòó lé máa ṣe nǹkan kan mí kọjá yẹn ó ní àti kékeré ló ti nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bóun náà ṣe sọ fún wa gan nínú tíra مرآة كمالات الإسلام مرآة كمالات الإسلام ní page 311 bẹ́ẹ̀ ó ní wa kuntu uhibbu aw amilu ila zumrati rawhaniyin ó ní láti kékeré lòun ti nífẹ̀ẹ́ sí kó máa rìnrìn àwọn onísúfí òun nífẹ̀ẹ́ àwọn tó ń rìn nínú spirituality àwọn onísúfí àwọn majazib àwọn shuyukh tariqa àwọn ìlànà wọn ní súfì àwọn tó jásí wọ́n ń tírèèni ẹ̀mí wọn lórí bí wọ́n ṣe di wòlíì ó lóun ti nífẹ̀ẹ́ wọn láti kékeré ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ tó máa ti léyìn à ń fẹ́ jọ àwọn onísúfì àwọn tó máa jókòó sójú kan lówó abẹ́ àwọ̀ làwọn ná ẹ̀ ti máa tí Ghulam Muhammad gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ yẹn wọ́n ní bàbá ránṣẹ́ ó ní àwọn iṣẹ́ tó rán òun yẹn òun kàn fa gidi jí àwọn níbẹ̀ ni òun sì máa ń forí gba bóyá pè ní bóyá èébú náà dẹ̀ ẹ̀yẹ ká bá wọn tú bá ṣe tú ó máa ń forí gba ìbínú òbí òun láwọn ẹ̀kọ́ kan ó máa ń fa kí bàbá ó bínú sóhun òun sì nífẹ̀ẹ́ sí kó máa dáwà kó máa wọ kálúwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ní ẹni tí òjò òpa tó rùn òpa kí ni ó pa onítọ̀hún yẹn ẹ̀yọ́ máa yá wa ebi ní apá bẹ́ẹ̀ ni ebi ní apá bí àṣà àwọn kan wọn ebi ní òpa. náà ní page
12 nínú tírà Siratul Masihil Maw'ud ti Bashiruddin Mahmud Ahmad wọ́n ní láti kékeré ó ní Ghulam Ahmad ti ní ṣáúkù fún ìmá ṣe khalwa ìmá ṣe ìbádà láti kékeré ẹ wò page 12 page 13 bákan náà nígbà tó tẹ̀síwájú nínú ìgbésẹ̀ ayé Ghulam Ahmad so ó tún sọ fún wa díẹ̀ náà nípa èyí tá a kà nínú Siratul Mahdi lẹ́ẹ̀kan tẹ́bá wo page 19 nínú Siratul Masihil Maw'ud Bashiruddin Mahmud Ahmad náà sọ tí àbúrò ẹ̀ náà sọ àbúrò ni Bashir Ahmad ẹ̀gbọ́n ni Bashiruddin Mahmud Ahmad Bashiruddin Mahmud Ahmad náà sọ wípé Ghulam Ahmad a máa forí gba ìbínú bàbá ẹ̀ tẹ́bá wo page 19 níbẹ̀ ó ní wípé bàbá ń fẹ́ kó ṣiṣẹ́ Ghulam Ahmad ò sì fẹ́ ṣe olóhùn ò fẹ́ ṣe ìjọba ṣe àwọn iṣẹ́ tó tún nílé náà iṣẹ́ oko kò rọ̀ ń lọ́rùn máa tẹ̀lé wa lọ ká máa lọ kóòtù lé ní ọ̀la ká máa lọ kóòtù láti wọ́nà bí gbogbo properties ọ̀ ṣe padà sí wa lọ́dọ̀ ó tún níyẹn náà ò ṣe déédéé kí ló wá nífẹ̀ẹ́ sí kóun kan ṣe máa dájú kò sínú ilé kóun sì máa kàtírà náà kóun máa fa tẹ̀sùbá kóun máa ṣe àzíkìrì bí àwọn oníṣúfì yẹn ẹ padà gbọ́ kí ni Ghulam Ahmad sọ nípa àwọn tí wọ́n máa ń rí irú ọ̀nà tí ó rìn yẹn ó lóun ṣáà nífẹ̀ẹ́ sí kóun kàn máa dá wà náà ni Bashiruddin Mahmud Ahmad sọ wípé كان والده يريده أن يعمل معه في شؤون رعاية أراضيه أو يتوظف bàbá tó bí Ghulam Ahmad fẹ́ kí Ghulam báṣẹ́ kó wá iṣẹ́ ìjọba tí ó máa ṣe àbí kẹ́ kó bá wọn mójútó àwọn ọ̀rọ̀ ilẹ̀ àwọn ètò property táwọn ń ṣe láti gbà padà amma huwa fakana karihan likilayhima ṣùgbọ́n kò sí kankan nínú méjèèjì tí Ghulam Ahmad fẹ́ ọmọ Ghulam ló ń sọ̀rọ̀ yìí o khalifa ẹlẹ́ẹ̀kejì fún jọ Ahmadiyya mimma kana yu'aridu li lawlihi òun ló fà tó já sí pé bàbá ẹ̀ máa ń bú púpọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà a máa bú pé irú ọmọ wọlé léyìí bóòlù ń ṣe ráàfà nù mọ̀lẹ́bí òun torí pé bàbá tó bí Ghulam Ahmad ó lo ọ̀pọ̀lọpọ̀ gbésí ayé sí di à ń wá ayé káàkiri níbo làáfà gbà wọnú mọ̀lẹ́bí òun àfà tí ó kọ́ máa jókòó létí òfẹ́ ṣe é ṣe bàbá ẹ̀ ń bínú sí torí irú wà yẹn. wọ́n ní ṣùgbọ́n ìyá tó bí Ghulam Ahmad òun ló máa ń dáàbò bò lọ́dọ̀ bàbá ẹ̀ fazallat tudafi'u anhu didda hadha an-naqd wal-lawmi ma damat ala qayd al-hayat walakin ba'da wafatiha ṣùgbọ́n gbà tí ìyá Ghulam Ahmad kú ìyá ẹ̀ ló máa ń protect ẹ̀ ló máa ń dáàbò máa ń defend ẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ pé kí bàbá má bínú sí i púpọ̀ nítorí pé kò fẹ́ ṣe. ìgbà tí ìyá ẹ̀ kú sara yata'arradu lil-lawmi aw li-lawmi walidihi wa akhihi fi ahyanin kathira àti bàbá àtẹ̀gbọ́n Ghulam Ahmad tí ṣe Ghulam Qadir bàbá ẹ̀ ní Ghulam Murtada àwọn méjèèjì wọn máa bú Ghulam Ahmad gan wípé irú gbèsè ayé olóṣèlú wáyé náà gbèsè ayé ọ̀lẹ́ àfàjò إذ كان يظنان أحيانا أن نفوره من الأعمال والأشغال الدنيوية ناتج عن كسله torí pé nti wọ́n rò tó náà ni pé Ghulam fẹ́ ṣe rárá ni òròjú ló ń dààmú ẹ̀ ní ìjẹ́ kó fẹ́ tẹ̀ láwọn lọ ṣe kankan ní gbogbo tẹ́ tí àwọn ò ti dolówó táwọn ò ti dọlọ́rọ̀ táwọn ò ti rówó táwọn máa fi bọ́ àtòhun àtàwọn yòókù ẹ̀. وكان والده حينئذ يتحسر ويقول بكل حزن ولا wọ́n nígbà yẹn bàbá ẹ̀ a máa banújẹ́ púpọ̀ inú bàbá Ghulam Ahmad máa ń bàjẹ́ sí gan ẹni tó lòun ká gba ayé lánìyẹn o ní bàbá ẹ̀ ń banújẹ́ sí torí pé kò fẹ́ ṣe é ṣe. ó ní láàárín fi kayfa sayishu ibni hadha ba'da wafati bàbá ẹ̀ máa sọ pé irú ọmọ wọlé lẹ́yìn gẹ̀ mi ò tí ẹ̀ máa bá máa yíjẹ fẹ́ ṣẹ̀ mi tí ń bá kú láyé tán ẹ̀ máa yá mi nọ́ọ̀sì Islam àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò wúlò fún yín nígbà tẹ́ bá padà déwájú ẹ jẹ́ ká máa di àwọn ọ̀rọ̀ yẹn mú. báwo lọ́mọ yìí ṣe fẹ́ ṣẹ̀ mí nígbà tí mi bá sí láyé mọ́ kéèyàn wà kó wọ́n fẹ́ ṣe é ṣe ń bó ló ṣe wá fẹ́ jẹ́. وكان يحزن كثيرا لتصوره أن ابنه هذا سيبقى محتاجا إلى أخيه الأكبر طول حياته inú bàbá yẹn máa ń bàjẹ́ torí pé ó ń wò pé hey ọmọ yìí ṣé tóun bá tó kú láyé náà ó tún máa depend lórí ẹ̀gbọ́n Ghulam Qadir ni kò wá nílé káyé dágbé fúnra báwo ló ṣe fẹ́ jẹ báwo ló ṣe fẹ́ mu. ọmọ Ghulam tẹ̀síwájú láti máa sọ wípé bàbá yẹn kábàámà lórí ìgbésí ayé tí Ghulam Ahmad ń gbé pé níbo làáfà orí awọ yìí níbo ló gbàdé nínú mọ̀lẹ́bí òun gan pé bàbá ń wá ayé ọmọ lòun ń wá ọ̀run tiẹ̀ kó ṣe àmọ̀ ṣe kálúwà kó ṣe àjókòó sílé kó má ṣiṣẹ́ àfi bí ẹni pé kéèyàn ṣiṣẹ́ yìí ò sínú súnà Nabi sallallahu alaihi wasallam sínú Ghulam wá fi jù ànábì gan ṣé Ghulam jẹ́ ṣòwòṣòwò ni àbí kìí ṣe níṣẹ́ tó ń ṣe tó fi ń rí àrísìkì gan ẹ ṣe ká máa wádìí nínú àwọn àtàgbésí ayé ẹ̀ ṣùgbọ́n bó ṣe rí pẹ̀lú bàbá ẹ̀ ni kó gbaṣẹ́ ìjọba ó ní kò wù ú kó wá àwọn mójútó àwọn iṣẹ́ tí bàbá ń ṣe tówó fi wọlé ó ní kò tẹ́wọ̀n lọ́rùn ẹ rí i pé nígbà ó padà yá àwọn ọmọ yẹn kọ ìtàn yẹn sílẹ̀ yìí pé bàbá padà kábàámọ̀ ìgbésí ayé tó ń gbé ó padà sọ́pọ́tì Ghulam Ahmad nígbẹ̀yìn wípé nígbà tóun lò ìgbésí ayé tóun lò yẹn nípa à ń wá ayé káàkiri ó dá bọ́mọ ohun tó ṣe rìn náà ìjà àfa ṣùgbọ́n mo ṣe sọ bàbá Ghulam Ahmad kì í ṣe àfa àbẹ̀lẹ̀ dá sí pé ó lè judge ó lè dájọ́
kọ́másì láàfáà náà ni ẹjọ́ wípé gbèsè ayé tí kò dáàmú rìn yẹn kó dá wà kó má ṣiṣẹ́ yẹn ó dáa kódà tí bàbá bá padà pèsè irú wà bẹ́ẹ̀ àsọ pé kì í ṣe tó dáa tí ẹ kéèyàn fi ṣayé torí pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana àkókò ṣe dáadáa ń bẹ fún wa lára àwọn ànábì ọlọ́run pàápàá jùlọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ẹ̀ka ìtàn yẹn délé fẹ́ni tó bá tún fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé kí làwọn kọ́mẹ́ǹtì Bashiruddin Mahmood Ahmad lórí ọ̀rọ̀ yẹn ibi tí ó bá tó kù sí mi ò láǹfààní láti kàdé. nínú àǹfààní tá a fẹ́ ká tó dìmú náà ni pé baba Ghulam Ahmad nínú ìgbésí ayé ẹ̀ tó lò ìwà ayé káàkiri kò jẹ́ kó ráyé ẹ̀sìn ẹ̀gbọ́ kò jẹ́ kí ó ráyé ẹ̀sìn gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ ṣe kọ̀tàn rẹ̀ sílẹ̀ ó padà kábàámà nígbẹ̀yìn wípé irúgbésí ayé wo ló ń ṣe wá wáyé òun ti wéètì gbogbo ìgbésí ayé òun lórí à ń tẹ̀lé ọ̀rọ̀ ẹjọ́ káàkiri ní kóòtù lórí láti gba àwọn ilẹ̀ àwọn abúlé àwọn tí ìjọba Gẹ̀ẹ́sì àbí ìjọba Sikh tí wọ́n gbà máa wọn lọ́wọ́ tóun bá káàkiri yẹn pé ó padà kábàámà nígbẹ̀yìn wallahu alam. nínú nǹkan tí ọmọ Ghulam Ahmad sọ nípa bàbá ẹ̀ òun náà ni wípé tá bá wo story number 222 nínú tírà Siratul Mahdi ti Bashir Ahmad ó ní bàbá tó bí Ghulam Ahmad ó máa ń fa kíní tán pè ní ṣíṣà yẹn wọ́n pè ní anarjila tí bàbá yẹn máa ń fà ó sì máa ń fi nǹkan yẹn ó máa fi ń yangàn láàrin àwọn ẹlẹgbẹ́ ó máa fi ń pamọ́ fún àwọn tí wọ́n bá jẹ́ ọlọ́rọ̀ ṣùgbọ́n máa ń yọ̀ǹda káwọn tó bá jẹ́ tálíkà kí wọ́n lò àwọn kì í yọ̀ǹda ẹ̀ fáwọn tó bá jẹ́ àwọn ẹlẹgbẹ́ nínú àwọn olówó àwákọ́lá sọ àwọn ọmọ yẹn náà ló sọ. story number 223 wọ́n sọ fún wa pé bàbá tó bí Ghulam Ahmad pé ó máa ń ṣe bí ẹni kílòlò àbí kẹ́ ó máa ń kánjú sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀ tó jẹ́ pé èèyàn lè má fẹ́ gbọ́ yé dáadáa pé àwọn gbólóhùn kọ̀ọ̀kan máa ń wọnú rẹ̀ tó jẹ́ sí pé ó máa jẹ́ kọ́rọ̀ ẹ̀ ta kókó díẹ̀ èmi kọ́ ni mò ń sọ̀tàn ọmọ Ghulam Ahmad ló ń kọ̀tàn bàbá rẹ̀ ni bàbá tó bí Ghulam Ahmad. ẹ wá wo story number 224 wọ́n lọ ṣẹlẹ̀ ńjọ́ kan ní hadathani Mirza Sultan Ahmad an tariq al-Mawlawi Rahim Bakhsh ní Hamza ọmọ Ghulam Ahmad Bashir Ahmad ó ní Sultan Ahmad tó jẹ́ gbọ́n ó sọ fún un wípé ó ṣẹlẹ̀ ńjọ́ kan pé sheikh kan wá láti Baghdad ará Baghdad ní sheikh Baghdadi yìí ó wá sílùú Qadian ó wá sọ́dọ̀ bàbá wọn fa akramahu jadduna ní bàbá Ghulam Ahmad wá ṣàpọ́nlé àfáà yẹn wa qaddama lahu diyafatan jayyidan ó fi tó dá ṣekùnà àlejò ẹ̀ qala hadha sheikh al-jaddina ní àfáà tó wá yẹn lòun bá ṣe wá sí fún bàbá Ghulam Ahmad pé ó kí ń kírun ó sọ fún bàbá Ghulam Ahmad pé ó kí ń kírun innaka la tusalli qala jadduna Ghulam Ahmad sọ pé naam la shakka innahu khata'i bẹ́ẹ̀ ni lóòótọ́ kí ń kírun ẹ̀rí ayé ni bàbá Ghulam Ahmad wá káàkiri títí kò fi rẹ́sìn ṣe òun wá ayé àwájú kì í rọ́lọ́ ń sìn ọmọ ẹ̀ ń ti tiẹ̀ òun jókòó sínú kọ̀rọ̀ yàrá ó lóun kò ní ìdíkòhun lè ṣiṣẹ́ ọlọ́run ó ṣe tó wọn máa jẹ abẹ́rí ta ló ju ànábì náà méjèèjì ní sí like father like son. innaka la tusalli bàbá Ghulam wá dá àfáàyàn lóhùn pé bẹ́ẹ̀ ni àṣìṣe mi ni àìkíkí òun dédé laqad karrara shaykhul amra nafsahu marratan ba'da ukhra ọmọ Ghulam ni ó mú ọ̀rọ̀ yìí wá ìgbà míì dẹ̀ ni àwọn ọmọ yìí wọn ṣe trust nígbà mi ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ kẹ́mi kan tó wà nù tíra wọn fún yín. ó ní àfààyàn tún sọ̀rọ̀ yẹn lásọ̀ tún sọ wá sọ̀rọ̀ alẹ́ yìí ó ń sọ àlọ́ kí n kírun ó ń sọ fún bàbá Ghulam Ahmad pé òun fírun ṣeré ó fẹ́ wọ náà ni wa kana jadduna yaqulu kullu shay'in kulla marratin na'am bàbá Ghulam sọ pé bẹ́ẹ̀ ni àṣìṣe mi ní sẹ́ hadha taqsirun minni. ó nígbà tó padà wá yá ni sheikh yẹn wá sọ fún bàbá Ghulam Ahmad pé àìkí kírun ẹ̀ yìí falabudda an yudkhilaka Allahu al-jahim kò sí ọgbọ́n tó fẹ́ dá sí ó wọ iná ni. falamma sami'a jadduna ìgbà tí bàbá Ghulam Ahmad gbọ́ falamma sami'a dhalika jadduna ìgbà tí bàbá Ghulam Ahmad gbọ́ tí àfáà yẹn sọ pé ó wọná torí pé ò kí ń kírun infa'ala ni bàbá Ghulam Ahmad bá lójú ẹ̀ bá yí padà wa qala wa ma adraka ayna yudkhiluni Allahu ta'ala ó ní ń gbọ́dọ̀ wọ́n mà tí máa gbà wọnú ná ọ̀nà bó lọ́lọ́run fẹ́ mú mi gbà wọnú ná la usibu zanna billahi ta'ala ila hadhihi daraja lóòótọ́ mi ò kí ń kírun déédéé ṣùgbọ́n mo ní ọlọ́run lọ́kàn mo fọ ọlọ́run lọ́kàn bí mo ṣe wà yìí mi ò gbà pọ́lọ́run ò lè kẹ́mi tó ń ta ìkíkírun dédé ní ìbánirọ̀ jẹ́ ìwà síhùn yaqulu Allahu ta'ala la taqnatu min rahmatillah ọlọ́run ká má já kan ìkẹ́hùn falaqad asabaka al-qunut
amma ana falam aqnat Baba Gulam bá tún dẹni tí ó ṣe wá sí fún àfa Baghdad yẹn wípé ìwọ́n tí ẹ lọ jákàn ìké ọlọ́run àmẹ́mi tèmi ìjákàn pé mo ṣe lè yí padà báyé mi ṣe ń lọ bí ó ṣe dáa tí mi ò rí tọ́lọ́run rò yìí mo ṣe lè yí padà sí dáadáa ilé sí Gulam Ahmad ti jáde rèé o ẹ̀yin mùsùlùmí láyà sàwọn ilé ní ṣẹ̀rọ́f fi mọ̀ ọ̀tàkọ̀dá ti ilẹ̀ àti ìdárọjà ó ní tó ń ta kírun yìí ò ní kí wọ́n má ní èrò tó dáa lọ́kàn sọ́lọ́run mi somakol Baba Gulam sọ pé ó ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú ìbínú ablugul ana 75 عاما من عمري ولنسي متوى 75 years ولم يخذلني الله تعالى إلى الآن بس إن الله جامع كل أنبا قوكا جزي داسي كتي موائي فهل أتوقع منه أن يدخلني النار شيء مقودة سواني لك كوي الله لكي بسينو ناسي باكو لاي أبي بواسي شيء مقودة تنجاد لأنه مبايي ẹmọ ya mi nẹ́sì islam oyé mi ni mi ò máa tú torí pé kò sí nǹkan kan tí a sọ tí ìjàmàdí àrí pé a máa kà àbá máa tú nínú ọ̀rọ̀ wọn torí pé àwọn nìkan ló máa ń rò àwọn nìkan ló máa kí àwọn nìkan ló máa kéwú tú so n tí bàbá yìí sọ nìyẹn ó nítorí náà kọ òun ò ní lọ́kàn pé ọlọ́run wá lè fi wọn sínú ná tóun bá kú láyé yìí òun nílò dáadáa lọ́kàn pé ọlọ́run fi wọn sínú àlìjẹ́nà ṣé o fẹ́ fò wọnú ẹ̀ ni ẹgbẹ́ Gulam Ahmad kọ́ bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́ púpọ̀ ṣé bàbá yìí fẹ́ wọ́n ní òkírun ó wọ̀ná yẹn kí lọ́lọ́run sọ nípa ẹni tí òkírun ní Kùránì kí lànà bí sọ nípa ẹni tí òkírun tó ní ṣe ní wọná ó tilẹ̀ já sí pé yóò wọná kò ní wọná ọwọ́ ọlọ́run nìyẹn wà wàáìdù ni wọ́n gbọ́dọ̀ sọ fún ẹ pé ẹni tí òkírun yóò wọná ṣùgbọ́n bí ọmọ Gulam ṣe pútẹ̀ tó ní pé bàbá yẹn sọ fún pé kò sí ọgbọ́n tó fẹ́ sí láti wàá wọ iná ó ṣe é ṣe kó já sí pé àfọ òwì bẹ́ẹ̀ nínú ta mà àwọn arábí ìmọ̀ òun náà nìkan máa ń sensationalize àwọn ọ̀rọ̀ ni wọ́n á wakùn ṣùgbọ́n ìyẹn ò kàn wá púpọ̀ jàre ẹ̀rùn ìyá mi. Bàbá Gulam gan fún rẹ̀ ọmọ Gulam Ahmad Bashir Ahmad ó kọ́mẹ́ǹtì lórí ọ̀rọ̀ yìí ó ní ọ̀rọ̀ tí bàbá àwọn sọ yẹn tó sọ pé ọlọ́run ò jáhùn kulẹ̀ ńgbà kọ̀ọ̀kan rí ó ní ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ ó nítorí pé bàbá àwọn ó ní ìtumọ̀ ní pé ọlọ́run ò yẹ̀yẹ́ òun kò dójú tì òun ó ní àmọ́ tá a bá ní ká wò ó pé ọlọ́run ò jáhùn kulẹ̀ ńgbà kọ̀ọ̀kan ó ní amal masaibu fakana jadduna qad ta'arrada li kathirin minha ó ní àmọ́ àdánwò bàbá wa ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àdánwò nígbà tó ṣì wà láyé ìyẹn ni pé ọlọ́run ò já mi kulẹ̀ tí bàbá yẹn wí yẹn àbẹ́wọ̀ máa bú òun tó ń kọ́mẹ́ǹtì lórí tí bàbá ẹ̀ sọ ó ń ṣe tẹ̀fsírì ẹ̀ ṣe ló tún dákún tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ẹ̀fọ́ àwọn ọmọ yìí sílẹ̀ jẹ́ kí wọ́n tú àṣírí àwọn bàbá ńlá wọn síta káyé lè bá a mà ó ní bàbá àwọn tó ní ọlọ́run ò jáhùn kulẹ̀ rí yẹn ó ní lóòótọ́ ọlọ́run ò yẹ̀yẹ́ lóòótọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àdánwò ti bá a síwájú kó tó kúrò ní ilé ayé. ẹ jẹ́ kí n dúró ní abala yìí inṣàlá ta'ala ká tó láǹfààní láti máa tẹ̀síwájú lẹ́yìn fọ́nrán àbí nínú fọ́nrán yìí tí yóò tẹ̀lé eléyìí tí ẹ gbọ́ yìí mo fẹ́ ká máa fọkàn bá ọ̀rọ̀ yẹn lọ torí pé yóò bá wa já síbi kan bí tó fà tí mo fi ń mú ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ òun náà ni wípé ìgbìyànjú tí Ahmadiyya ń ṣe ó pọ̀ púpọ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn rò pé Ahmadiyya gan ni Islam bí wọ́n sì ṣe ń sọ nìyẹn èèyàn fẹ̀yà mi ní ẹ̀sìn Islam wọn á ní Ahmadiyya ní Islam kò sí yàtọ̀ láàrin méjèèjì. kí a tó máa lọ ẹ jẹ́ ká gbọ́n tí dókítà Saheed Tìmẹ́yìn tó ní sọ lórí ọ̀rọ̀ tí mo sọ tán nìsín. òun ló fi jẹ́ wípé ẹ lè rí wípé agbájú náà Mahdi alayhi salam sọ báyìí kó wá tako ọ̀rọ̀ Muhammad sallallahu alaihi wa sallam. láàyè kan òun náà ní dókítà ti sọ̀rọ̀ yẹn wípé kò sí nǹkan kan tó yapa ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wa sallam nínú gbogbo ohun tí Gulam Ahmad sọ ẹ jẹ́ ká gbọ́ ohun tí dókítà tún sọ níbòmíì. bẹ́ẹ̀ kẹ̀rí ohun tí ń jẹ́ Islam òdodo kò sí yàtọ̀ pẹ̀lú tí ń jẹ́ Ahmadiyya. bẹ́ẹ̀ kẹ̀rí ohun tí ń jẹ́ Islam òdodo òun pẹ̀lú tí wọ́n ń pè ní Ahmadiyya wọ́n má jìnnà síra wọn gẹ́gẹ́ bí sánmà àti ilẹ̀ ṣe jìnnà síra wọn kódà jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ títí wa ohun tí dókítà mọ̀ òun náà ló sọ yẹn ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí tí ẹ̀yin ò ń sanwó ọmọ gọ̀ǹtì tí ẹ fẹ́ kẹ́nìkan fi ọ̀rọ̀ dúndùn fàyín lọ́ máa lọ sí inú ìjọ Ahmadiyya tẹ́ ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn késẹ́ẹ̀tì tí mo dárúkọ ẹ̀ fún yín tẹ́lẹ̀
àbíkẹ́ tẹ́ ń tẹ̀lé ni pẹ̀lú ìmọ̀ wo àwọn àkọsílẹ̀ tí mò ń júwe fún yín abẹ́ ń béèrè fún ìtẹ́tì ẹ̀ ní lọ́dọ̀ mo lérò pé ẹ ti mọ̀ wípé irọ́ ni Dr. Tìmẹ́yìn ń fa. aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.